òun náà bẹ̀rẹ̀. Tí ẹ bá sì rí ọmọ sẹ̀lẹ̀ kan àbí alàgbà sẹ̀lẹ̀ kan tó bá fi kándù mẹ́ta fi ń ṣe iṣẹ́ ìṣẹ́gun, kándù mẹ́ta fi ń ṣe iṣẹ́ ìṣẹ́gun, ó dúró fún, tẹ bá wádìí lọ sọ́dọ̀ àwọn babaláwo, àwọn adáhunṣe, àfáà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kándù tí wọ́n fi mẹ́ta fi ṣe iṣẹ́ ìṣẹ́gun, ẹ bá béèrè iṣẹ́ kí ni èèyàn fi ṣe iṣẹ́ yẹn lọ́dọ̀ wọn, wọ́n sọ fún yín wípé wọ́n gba ẹran, àgùntàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ̀tẹ̀ bá rí àwọn sẹ̀lẹ̀ kan bá fi kándù méje fi ń ṣe iṣẹ́ ìṣẹ́gun, tí alàgbà sẹ̀lẹ̀ kan bá fi kándù méje fi ń ṣe iṣẹ́ ìṣẹ́gun, ẹ wádìí dáadáa lọ sọ́dọ̀ àwọn babaláwo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n sọ fún yín wípé màálù ni wọ́n gbọ́dọ̀ fi ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. Lọ́wọ́ kan ṣá, ní sẹ̀lẹ̀ fún iṣẹ́ ìṣẹ́gun, kándù ẹyọ kan ó dúró fún adìyẹ, kándù mẹ́ta ó dúró fún ẹran àgùntàn, nígbà tí kándù méje ó dúró fún màálù. Ọlọ́run wà pẹ̀lú wa. Ẹ ṣeun gan. Thank you.